tó pẹ̀sà yóò padà yóò pàgbé ikú tó pahùn ó máa pẹ́ ní ọ̀pahùn tí ọba máa bùsùn àṣùgbálẹ̀ ẹ̀bẹ̀ mọ́ fẹ́fẹ́fẹ́fẹ́ abámaṣẹ́ tí lánàá sàárẹ̀. Ọ̀nà ọ̀gá rúmọ̀ àìsílẹ̀kùn ní òṣètò àìsílẹ̀kùn. Àlẹ́ ní mọ́ta. Kí ló dé? Mo fẹ́ gbé lọ sí yàrá ẹ̀. Mo fẹ́ gbé ewúrẹ́ lọ sí yàrá rẹ̀. Nígbà tó rí pé mò ń bá a ṣeré lọ́wọ́, tó o bá fẹ́ gbé lọ, màá pè ọ́ pé o wá gbé lọ fún rẹ̀. Alájà láwọn ò fẹ́ máa rí pálọ̀ mọ́. Àwọn náà ní pé kí wọ́n gbé lọ sí yàrá. Alájà lòun fẹ́ rí ewúrẹ́ tèmi ní pálọ̀ mọ́. Ṣé lè borí ẹ dàrú? Mo bá ẹ jọ, ewúrẹ́ ọ̀tẹ̀ ti kú. Wo dẹ̀yìn lẹ́yìn ìyàwó mi o. Ìyàwó ẹ wo? Bùkọ́lá tó bá dẹ̀yìn lẹ́yìn ìyàwó mi ojú àrí màá bò ó. ṣùgbọ́n ẹ̀ ṣe dáríjì wọn kí n ba lè máa bá wọn gbé títí láéláé. láéláé kò ṣeé ṣe bẹ́ẹ̀ iṣẹ́ ni mo rán ẹ kó lọ ṣe ní inú ilé yẹn ọ̀dà ìgbúdọ̀ ṣe iṣẹ́ náà tí a bá ti ń pè ẹ́ níbí kó o máa jẹ́ wa lóhùn lọ́hùn ní ọjọ́ ìgbéyàwó rẹ. Ṣé ewúrẹ́ yín tẹ̀ ń sìn yẹn tó important jù láìpẹ́ ní àti ọmọ mi lọ ni? Ewúrẹ́ important sí mi, ṣùgbọ́n ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta náà lẹ́ important sí mi. Ìwé ewúrẹ́ o fẹ́ gbọ́kọ mọ́ mi lọ́wọ́ àbí? Ẹ kò burú. Kó o tó wá gba bàbá Bùkọ́lá mọ́ mi lọ́wọ́, àwa náà a máa fi ẹ́ dín ata lálẹ́ yìí kò dọ̀la. Kí lèmi àti ẹ papọ̀ sínú wọ́dúrópù mi? Ó lọ́rọ̀ gbọ́. Títí ọwọ́ náà, ọjọ́ wo làlàáfíà máa jọba nílé? Ẹ̀yin àwí fún ọba àjà ọlọ́. Dádì, ẹ̀ ń sọkún lórí ikú mọ́mì. Ẹ̀yin àwí fún ọba jọba. Ẹni aṣọ fún ọba jọba. Ọ̀pọ̀ gbogbo tí mo sọ fún yín gbà tí wọ́n wà láyé. Ẹ̀yin ìjà, ẹ̀yin ìjà, ẹ̀yin ìjà. Irọ́ ni. Àbí kẹ́yìn tá a máa jà. Wọ́n á kú tọ́jú. Ẹ wá sọ fún. Ọjọ́ kan tí inú sì tó. Àdúrà mi sọ́lọ̀ ń pè. Kẹ́ ẹ má sùn lọ. Ẹbí ń pa ìgbà wá pẹ̀lú lọ́jọ́. Kókò má di méjì méjì. Ọkọ̀ ti bẹ́ẹ̀ lẹ́nu mi lánàá. Ọkọ̀ kí ni bá a ṣe? Èèyàn jí mi lọ́wọ́ wọn bá ti sọ pé kí mo tó yájú bá ronú. Ó jí mi ní 6,500 naira. Ó wá ṣe tán náà, ó lóun lọ fi sanwó skúlù ọmọ. Ó lóun lọ sanwó skúlù lẹ́kọ̀ọ́. Ṣorí gbogbo èèyàn kọ́ ló lè jọ dìde níbi ìtìyẹ́ o. Tó bá rẹ̀ níbẹ̀ sọ sọ̀rọ̀ yìí. Iṣẹ́ mọ̀ pé ìwọ́n rìn bí ń tìyẹ́ gbogbo tó bá lè sọ fún ẹ ló bẹ lára fún. Àbẹ́mi ò lè gbádùn lémi. Kí ló pọ̀ pẹ̀lú lémi náà? Èmi rìn bí. Luke, èmi ò wá kò ní kó sùn ọ̀rẹ́ mọ́ mi tí mo ti ẹ̀dẹ́ yìí. Ẹni tí oorun bá ń kùn kó lọ lé ẹ̀ lọ sùn. Kẹ́mi jáde nílé ẹ̀yẹ mo gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí ìgbín ẹ̀ fi bú ìṣẹ̀wá ti gbọ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀, á jẹ́ pé ìwọ ló pamọ́ mi ẹ̀yìn. Because àwọn tí wọ́n ṣe investigation sọ pé ìwọ ni wọ́n bá lẹ́gbẹ̀ẹ́ òkú mọ́ mi. Tó ìwọ ló pamọ́ mi ẹ̀yìn. Olúwa mi, ṣé ẹ̀yin gbàdúrà kí ọmọ yín kó pa ẹ̀mí? Láíláí ọmọ mi ò pa mí. Láíláí èmi náà ní pamọ́ ń
ṣùgbọ́n wọ́n ló pààyà ẹ̀ ìwọ́n tó mẹ́rin tó pààyà ẹ̀ tó sọ wọ́n ló pààyà ẹ̀. èmi kọ́ ni mo pamọ́ mi yẹn dáàdì mi nìkan ló pamọ́ mi tó kò sóòótọ́ kò sí rọ́ bí ìyọ̀. èsì wọn dúpẹ́ ọmọ tí a ti kú báyà ti fi mọ́ra wọ́n dọ̀ láre ẹni pàgbọ́dọ̀ kókè kádùn ẹni pàgàlàmọ̀ kókè kóṣù ọmọ mọ́ sí àwọn èèyàn. ọmọ kú. lóòótọ́ wọ́n ti fún wa lókun wọn ní àlọ́rẹ̀ ṣe òkú wa à ń sin òkú wa lóòótọ́ àmọ́ká tó ń sin òkú àárò. nìkan tí dáàdì àti mọ́mí ẹ máa ń jà lẹ́yìn. ó tún sọ pé dáàdì mi káyébí mọ́ ìmí ó lè fi àwọn méjèèjì tí wọ́n bá kiri àwọn mọ́lẹ̀ sójú ẹ̀ báyìí wàá rò pé tọ́ọ̀tì láìsí sàn sí ẹ lójú ìwò dáàdì mi àti mọ́mí mi wọ́n jà bá sáà. mo ti kú nínú ilé. òṣìṣẹ́ ilé bẹ́ẹ̀ tó ń bọ̀ lọ́rùn Ògbómọ̀ṣọ́ lẹ ti wá dé kò dé èlò wọn ń filé áyà l'Ógbómọ̀ṣọ́ àbí káàkiri òsì l'Ógbómọ̀ṣọ́ kí ló dé lẹ́yìn òjò Ògbómọ̀ṣọ́ kẹ́ máa filé áyà. sẹ́ẹ̀rí ẹni tí ọba rò pé owó táwa ní ilé ọmọ jù ṣé bó yí ìgbòho ọlọ́gbòho lẹ́yìn náà lẹ́ni wá ẹ bá wá oṣù kátó pẹ̀rẹ̀ mọ́ kẹ́ gbé sí orí yín kẹ́ wá máa kẹ́ ta lé yín nìkan kẹ́ máa gbé bọ̀ sẹ́kù. ọ̀pọ̀ yẹn mi o. Èjì. Ọ̀pọ̀ yẹn mi. mo dúdà lọ́wọ́ bàbá àwọn tó pọ̀ pa àgbà ìpa tó ń borí nípa ọ̀la tó ń borí ọ̀la agbára ti dára. àárín ìlú kan mo mà jáwọ́ yìí olúwa ó ṣeun o. èmi ní ẹ ń pariwo lé lórí náà. ẹ wọlé tí ó lè nílé ìwà àti ẹ̀fún ẹ wọlé. mo sì bọ̀ lẹ́rẹ̀ẹ́ kan. abẹ́ni lórí àìdédé rí ẹni lórí àmú ọmọ rẹ gbé ẹran ìbejì wò ó pàdébẹ̀ èmi lẹ́mú wá bá mi fún kan ṣebí ìṣèdálẹ̀ ìlú yìí ni ẹ máa mú lẹ́lọ pábọ̀ wù báyìí wọ́n mọ̀ pé méjì lọ́wọ́ rẹ̀ báyìí ọ̀ báyìí èmi ọmọ wúlẹ̀ bí ayé ọdẹ wúlẹ̀ jẹlẹjẹlẹ nù ọdẹ kùsọ̀ jẹmọ̀jẹmọ̀ ọwọ́ adẹ láàmù sí kẹlẹgbẹ́ òkú ẹ bọ́ra ló kù lọ́mọ ìgbàjẹ́.
rẹ̀ bó. Mo lè káyé rẹ̀. Ilẹ̀ ti kú ọtá ti mọ iye owó ẹ̀. Mo ló lọ ibi nípa mi ẹ̀dá pẹ̀sánù mi. Ẹni wọ́n fún mi lọ́wọ́ mi. Fún mi lọ́wọ́ mi. Mo lọ jí lọ́jà. Ẹ̀dá àwé kí ló tiẹ̀ wá burú nù kábọ̀ gẹ̀dẹ̀ jẹ àbí kó bó jẹ kó sanwó ni. Sanwó lẹ́wọ̀n lówó ìgbowó mi. Ọ̀kàrẹ̀ ọmọ iléèwọ̀ ni ọ́ sáńbà bẹ lẹ́yìn. N ò ṣe ọmọ ìlú yìí bàbá. Wo ìyá ọlọ́gẹ̀dẹ̀ máa múra fín ọlọ́ọ̀yẹ́jú ẹ̀ lọ́wọ́. Bàbá òfin ìlú wa ìkọsẹ̀ àdínù nítorí ọba máa jẹ. Náà láàbẹ̀ fún àbìtì ọlọ́run ẹ̀yìn tó àdúpẹ́. Gbà ńgbà ọba jẹ eléyìí tán ọwọ́ àṣẹṣẹ dìímọ̀ tinú àgbà gbogbo tinú àgbà yìí lọ́ọ́ jẹ ṣébi ní pa owó sì yọ̀ ní. Ìyí màá tún jẹ́ Kábíyèsí dájúdájú ibi ní kọ́mọ náà ló tọ́. Wo tó. Ẹ̀gbọ́n bàbá gba kínní ìlànà yóò jábọ̀ rẹ̀ sí ìlú. Bó ti ẹ̀ jíjẹ́ nù gbó lọ́wọ́ láti jẹ kò tí dọ̀gbọ́ sọ́hùn. Àfa àmúra náà. Kábíyèsí. Ọ̀wù ẹjẹ́ àṣẹṣe wa ẹ fọ̀rọ̀ ọlọ́mbọ́ léyìí yóò yí padà yóò sì ṣe rere. Ọlọ́run sì fún wa ní bọ́sì. di ojú ẹ̀. Nígbàgbé ọjọ́ èmi mo bí ọ lóòótọ́ ǹjọ́ tá a fi tan ewé ìta adìẹ tá a jẹ ká pápá adìẹ tá a yẹ orí ọgbọ́ ń lè dé bàbá olè lóòótọ́ ní tí mo ṣe ọmọ kó ó lòdì sófin ọwọ́ fìlú lẹ̀ igbó rere là ń gbóhùn alákẹ́dùn ọgbọ́n mi ọgbà yẹn ò mọ́gbọ̀nà dúró igbó wà ní kọ́kọ́ dúró ǹjọ́ abá ríra la ríra. Allahu kulihu Allahu ahadu Allahu samadu Allahu samadu nǹkan tó lọ́wọ́ sọ lẹ́nu wa nábì kulihu Allahu ahadu wa nábì sọ fún wa pé èmi ọlọ́run ọba ọ̀kan ṣoṣo ọlọ́run ọba ní lánàá òun ní lẹ́nu òun ní lọ́la Allahu samadu wọn ò ní ẹgbàkejì wọn ò ní alábàárò kankan èmi ní ọlọ́run ọba lámúyà lédè lámúyà lídì wàlámù yóládì wàlámù yàkún làwọ. ẹ tún yàn ká. Bàbá àlùfáà. Kò sí ìmọ̀ra yẹn. Ẹ dákun ẹni mi níran orin tẹ́ mọ́ nǹkan tí mo fẹ́ràn gan-an. Èwo níbẹ̀. Ìtọ́lọ́bà yìí pé mímọ́ mo ti rántí ẹ mímọ́ Olódùmarè ní kùtùkùtù níwọ̀ ò gbọ́ orin wa mímọ́ oníyọnu jùlọ ológo mẹ́ta láì olùbùkún. Orin òwúrọ̀ ni arábìnrin Àṣàbí. Àdúrà ni ọ̀pá àwa onígbàgbọ́ láti bá Ọlọ́run sọ̀rọ̀. Ní ipò tí o wà yìí o nílò àdúrà lọ́sàn-án láàárọ̀ láfẹ̀mọ́júmọ́ torí pé ipò ẹlẹ́gẹ́ ló wà yìí mo sì mọ̀ wípé ní ọjọ́ ìkúnlẹ̀ rẹ kò ní nira. Àṣẹ bàbá. Àṣẹ kọ́ máa sọ pé àmín
àmì bàbá. ẹ̀yin olóyún orí bá o ohun tí fásọ ni pé ó ní à á ṣe sùúrù lọ́pọ̀lọpọ̀ ìdí sùúrù tẹ́ ṣe ni pé ẹ gbọ́dọ̀ yan ọba kankan òòṣà sápátì ò ní ọ̀yàn ọba fúnra rẹ̀ ohun tí fásì tó sọ ni pé ó ní ọ̀pá àṣẹ ẹ gbé wá pẹ̀lú rùkẹ̀rẹ̀ èèyàn là á gbé lọ dí òòṣà sápátì ẹni tí ó jọba fúnra rẹ̀ olúwa kòókòókòó báyìí láyé rí yóò fẹ́ ṣe ara rẹ̀ wá lù í ni lòòṣà sápátì ọ̀wà gbé ọ̀pá àṣẹ lé lọ. yagun ase ni ẹrù mi. ẹgbẹ́ wa ẹgbẹ́ yìí padà sọ̀hún ọ̀pá àtìlẹ̀ ni ọ̀pá àṣẹ rè àṣẹ tó wá àwọn àgbààgbà ìlú yóò ní bàjẹ́ o. àṣẹ o. bó o ṣe dáa tó yìí. ẹ̀mí tẹ́lẹ̀. n bá fi àyíkúlẹ̀ wá ṣáájú
yọ gbogbo eyín ẹnu òde ó sì dálẹ̀. Fádípẹ̀. Bàbá ẹ dákun bá ń sàánú rẹ bàbá. Rárá o, bàbá ẹ dákun. Iṣẹ́ rí ìlú kan náà lájọ ń gbé tẹ́lẹ̀. Kó tó dàbò ti dà yìí kàtó tó dé bàbá ẹ dákun ti ṣe yìí. Bàbá ẹ dákun. Ibi tí mo tó ti ṣe kí ni wàá bá mi rà. Olórí ibú rẹ. Bí ẹ bá sì jẹ́ wípé ìṣèlú ń dàlú, tó bá jẹ́ gbà tá a máa bẹ́rí olè sógun ni sọ́gbà orí rẹ̀ ìwà ti sọ́lẹ̀. Bẹ́ẹ̀ni náà ìbùkún rẹ fún ẹlẹ́jẹ̀ tó kú rẹ̀. Ilé lórí fọ́ọ̀mù àwọn yìí. Ọ̀gá gbà wọ́. Àṣàbí ti sọ àlàyé fún mi púpọ̀ nípa ìrìn àjò yín. Etí odò ni mo ti rí òun pàápàá he. Lọ́jọ́ náà lọ́hùn ẹ̀mí tó kù sẹ́nu ẹ̀ kò jù bí ń tin lọ mọ́. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè pé ó dẹ̀mí rẹ̀ sí. Àyè wà fún ọ láti wá máa wo ìyàwó rẹ lóòrèkóòrè. Àti jẹ àti mu yín kò sì ní ṣòro. Ẹ jẹ́ ká gbàdúrà. Kúnlẹ̀ arákùnrin. Ògo ni fún bàbá àti fún ọmọ àti fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Bí ó ṣe wà nísinsìnyí bẹ́ẹ̀ ni ó sì máa rí ayé àìnípẹ̀kun àmín. Ní orúkọ Jésù. wà níbi olókèèrè. Kábíyèsí, ojú ẹ̀ ti já. Kábíyèsí, gẹ́gẹ́ bí àṣẹ tó yẹ pa, àti mú àṣẹ yín ṣe. Ó ti gun kẹ̀kẹ́, èmi rẹ̀ ti fẹ́ gùn. Bàbá. Àwọn ojú ń dáhùn wò ẹjọ́ òbí dára ẹ̀. Láyé ọ̀tọ́ wò wọ́n dẹ̀. Bàbá. Báyìí ló dà. Yàwùdà, kábíyèsí o. Wọ́n jẹ oṣù ọwọ́ jẹ orí o. Ọlọ́run kò dáǹkì ẹ̀ náà sí. Wọ́n sì yàn án re. Bó ti jẹ́nu, ẹ má jẹ oṣù. Àlùfáà, ibo lẹ ń lọ? Mo fẹ́ lọ pe àwọn ìyá àgbẹ̀bí wá torí pé ipò tí àtàbí wà ipò ẹlẹgẹ́ ni. Mo ń bọ̀. Ẹ dákun ẹ mọ̀ pé kódà ẹ dákun. Láìlà ìlà láìlà ìlà láìlà ìlà láìlà ìlà láìlà ìlà. Ẹ kú múra o, àwọn aráàlú ó gbé wá o. Lórí ọdún ìjàkadì tí tá a máa jà ní ọdún kẹrin tọ ọdún ló ti dé yìí o. Ó dín ní àwòdì. Kí ni múra alẹ́ wá o? Ẹ̀yin àgbààgbà jòyè, ayé wa ò kúkú dà. Ṣé o? Èmi ti bá gbogbo àwọn ọmọ tí ń bẹ lágboolé wa sọ̀rọ̀. Kódà dé ìletò tó yí mi ká àti gbogbo àwọn tí wọ́n ń dáko lóko bàbá mi. Mo ní ọdún tọdún ní ọgbọ́dọ̀ dùn kọ́ lárinrin kí kálukú toko wálé o. Àti pé gbogbo àwọn tí wọ́n bá nífẹ̀ẹ́ sí jàkadì gbogbo wọn la pè. Mo wá sọ fún wọn, mo ní kì í ṣe tí wọ́n wà máa bọ̀. Tí wọ́n á máa tó bàjẹ́ tó jẹ́ pé ní wọ́n bá lẹ̀ mọ́lẹ̀ ò ní lè dìde mọ́. Bẹ́ẹ̀ kọ́ o, mo ṣàlàyé yẹn. Àwọn ọ̀dọ́ wa kan náà ń sálẹ̀ ọjà. Gẹ́gẹ́ bí ìyálọ́jà, gbogbo àwọn ọ̀dọ́
wàhálà wọn làwọn ń bọ̀ wọ́n ní wámúwámú làwọn. olóògbé ìjà sí lọ ní wúrà rẹ̀. èmi káàtì ẹ̀ máa pa pé mo ní oògùn torí bí gbogbo èèyàn ṣe mọ̀ mí pé ọwọ́ àjímúta oògùn ni mí sápà mi wọ́n náà ìgbẹ̀kọ́ yìí wọ́n náà wo gẹ́ ẹ wo gẹ́. yóò bà mí mẹ́. nǹkan wá sí eyín lẹ́yọ kan mo wá jẹ́ kí gbogbo òlú ọmọ pé ń jẹun látijọ́ tó ti fujọ́ mẹ́ẹ̀ẹ́dógún ń gbà àwẹ̀ pé kọ́mádà bẹni pé torí oúnjẹ tí ń jẹ ní ń fi lù lọ́jọ́ mo ń fi àwẹ̀ gbára ni. ẹ̀yin ẹ máa wò mí ẹjọ́ ọjọ́ náà ẹ gbádùn mi ẹ rí i pé mo burú. kábíyèsí ní fún ìgbà àkọ́kọ́ onígbólóhùn méjì tó wọ́n bá gbogbo ìlú yìí sọ o kábíyèsí o ọ̀yá o àṣẹ́gun ọba ní ibà lórí òun. yóò dáa fún gbogbo ẹ̀yin aráàlú àdúgbò àsìkò tèmi yìí yóò sàn yín sówó yóò sàn yín sọ́mọ yóò sàn yín sálàáfíà. mo mọ̀ pé ó yà yín lẹ́nu bí ẹ ṣe rí olórí mi ní Àṣàbí àmọ́ ọ̀rọ̀ ń bẹ́ǹdì rẹ̀ ṣùgbọ́n tí a ò bá gbàgbé ọ̀rọ̀ àná àìrẹ́ nìkan àbá ṣe bẹ́ẹ̀ ni ó máa ń jẹ́ ẹ̀dùn ọkàn fún mi bí a ṣe máa ń ta ẹ̀jẹ̀ ẹni tó bá ṣẹ̀ sílẹ̀ ní ìlú yìí torí pé ọ̀nà pọ̀ tí a lè fi fìyà jẹ wọ́n láì pa wọ́n tí a bá dáríjì wọ́n tá a sì fi nǹkan kan fà wọ́n létí wọ́n ò yí padà àmọ́ òdìkejì rẹ̀ la máa ń ṣe. mo sì mọ̀ pé lẹ́nìí lọ́lá Olódùà lókè
gbogbo ẹ̀ yóò yí padà. Ó sọ ẹ̀yà aráàlú. Ẹ̀yà aráàlú. Ìwà tẹ́ sọ ẹ̀yà ń sínú odò. Mo jù wá nínú oyún. Nígbà náà, mo ti lọ gbàgbára lọ́wọ́ olúwẹ̀rí. Ẹ dúró, mo ń bọ̀, kẹ́ńkẹ́ má tẹ̀lé mi. Mo fẹ́ kẹ́ wá ràn wá lọ́wọ́ nílùú wa. tó jẹ́ kí ìlú yín kó rí rúdurùdu kí gbogbo ẹ̀ ó dojúrú òun ni wípé ìtàjẹ̀sílẹ̀ ti pọ̀ jù. Tí èèyàn bá ṣẹ̀ṣẹ̀ ẹ ní láti wádìí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yìí kẹ́ ẹ dáríjì nítorí pé kí ni Olúwa ní òun ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé kò ronú kí wà dá. Ẹ̀yin aráàlú tó bá jẹ́ wípé mùsùlùmí ni ẹ̀ ń ṣe ẹ máa ṣe dáadáa kẹ́ ẹ máa gbàdúrà. Bó jẹ́ pé ẹlẹ́sìn ìgbàgbọ́ ni yín ẹ máa gbàdúrà. Kíkan. Àwọn ẹlẹ́sìn kẹta náà wọ́n ń ké pe Olódùmarè ó sì ń jẹ́ wọn. Pàápàá àwa tá a wà nínú odò Olódùmarè wa. Mo wá fẹ́ kí ìtàjẹ̀sílẹ̀ kó dópin nínú ìlú yìí kí ìlú yín lè tùbà kó lè túṣẹ. Kábíyèsí mo fẹ́ kẹ́ ẹ yọ̀ǹda ẹ̀yin àti àwọn ìjòyè yín kẹ́ ẹ tẹ̀lé mi lọ síbi tí ẹgbẹ́ òòṣà yín sí. Òrìṣà yìí a ní láti gbèjì sódò. Bí ọba amújẹ ọmọ mú mi, mo pa láṣẹ kí a tẹ̀lé wọn. Omi asàn rere ó sàn rere ó wọlé ọ̀dàlẹ̀ ó sọ̀rẹ̀ rẹ̀ ó wọlé èké ó wáyọrin owó kó ọ̀dà wáyọrin kò owó kó ìbálọ́dọ̀ rẹ̀ ọ̀tún ó bèbí níjẹ́.
ní poró ná òjò kìtìkìtì ní poró ọ̀gbẹ́lẹ̀ òkè sápàtì pàbọ̀. Abẹ́kún akíyèsí òun ló ń sọ. Ẹ kò mọ̀ ní kébí ẹkún lẹ̀. Lọ mú ẹ látòní lọ ò ń wọnú odò lọ ni ó tún padà wá sílẹ̀ yìí mọ́. Oyè abẹ́ni ló ń lò yẹ sọ́jà bí oyè ìran ni àbọ̀ bọ́ nínú òòtàn oyè lè. Oúnjẹ ti bọ́ lẹ́nu. Ikú tẹ̀ ń pè sápátì rẹ̀ o. Ó lòdò. Ọmọdé àwọn ẹni ibi ọjọ́ ìgbà yìí. Onífìlà tó jọ kùnà, awẹ́jẹ́ ń wẹ̀ mọ́, ẹni jẹ́ kí n tú. Omi aṣọ rere, ó ṣọ̀ rere o, wọ́n ní ọ̀dàlẹ̀. Ẹ̀yin aráàlú, àní látẹ̀ní lọ́sẹ́, mo ti lékú ọdún. Ó dìgbà o. Ẹ ṣé o. Ogun jẹ́ bòde ogun àdúrà, ìyàn bá wọ̀dọ̀ wá sí ní ariwo, àtìlẹ́kù lọ ọ̀làrùn lọ, àtìlẹ́kù ọdún. Alẹ́ mi ò lè bá mi. Ẹ̀sọ́ mi jà. Kàkà kẹrùnú kẹfì wàdà. Ẹ̀sọ́ mi jà. Ẹ̀sọ́ mi ní dúró bàtà o. Ẹ̀sọ́ mi jà. Ó di dà ó, ìdí àlọ́wọ́ lẹ tún lọ. Mọ́tò jam pẹ̀sì, pẹ̀sì jam mọ́tò, náà di sè. Sọ́mi sinimá tó àgbọ̀dọ̀ tuntun bẹ́ẹ̀ la gbọ́dọ̀ jọ́jú. Jẹ́ǹtì lè dín ní fún mi máa di. Gbogbo ọ̀yà ló bá lára mu. Onílé ọlọ́ni tó ń gbàrú. Abẹ́ fight for your right o. Ọlọ́run lọ́kọ̀ ìyàwó mẹ́ta lẹ́ẹ̀kan ṣoṣo. Àwọn ẹni méjì jẹ̀sẹ̀ ní bàtà máa kọ̀. Àmọ́ jàdí ò lè jà. Aláwọ̀ ní ló gbójúlé. Máa bọ́ jọ. Ìdí ẹ̀yìn ọkọ̀ òbònú ẹlẹ́nu màrí máa ajẹun ẹni máa yìí. Fight for your right. Ẹ̀sọ́ mi, ìfọwọ́ nìyẹn. No time for story. Plenty ló yẹ kojú lọ́nà mi lẹ́yìn ni. Màá dúró lè kó fi jáde. Ẹ̀sọ́ mi, my right fún mi máa ti. Ọlọ ìfẹ́sí àbò. Ìyá àwẹ̀rọ, Yẹmi Sọlá, Jẹ́kẹ́, Sàwọ́ Àbẹ̀ní, àti ìtàbẹ̀rù, Sábàsùwé, Rẹ̀, Ẹ̀sìn Wòtú, Òjò Padàn, Ìyá Rẹ̀ǹbò. Ẹ̀sọ́ mi, my right, watch out. Ẹ̀sìn fún ojú lọ́nà sinimá tuntun. Ẹrù ẹlẹ́rù, má jẹ́ nsìn wọn wáyé. Watch out, this is another blogger from sinimá. Ọ̀yà ìṣe o. Orí rẹ̀ kì í jẹ́ wọn kọ́, ìfẹ́ kọ́ rà rán o gbọ́kọ̀ létí. Orí rẹ̀ kì í jẹ́ wọn kọ́. Ìlọ́bù wá sí ariwo, àtìlẹ́kù ọdún náà wá lóko. Àtúlárùn náà wá sí ọdún. Àdùtí ẹ̀rí fọkànbalẹ̀ fẹ́, ogun bàbá rí alẹ́ wọ́dọ̀, àtìlẹ́kù ọdún. Ogun bẹ̀rẹ̀ ogun àdúrà, ìyọba wo wá sí ariwo, àtìlẹ́kù lọ́la lọ.